Ẹ káalẹ́, ẹ dẹ̀ ṣì káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ẹsẹ̀ wa ìmọ̀ ìṣirò àti ẹwà ìṣirò, ibi tá a ti mọ̀ ń kà fúnra wa nípa ìwé ọ̀jọ̀gbọ́n ni ọ̀jọ̀gbọ́n K. Stroud tí a mọ̀ sí K. Stroud Engineering Mathematics. So a máa tẹ̀síwájú ní ibi tá a bá dé ní ọ̀sẹ̀ tó kọjá. Mo kí gbogbo àwa tó ẹ̀ pà ń ṣe kíni o, àmọ́ darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ ọ̀sẹ̀ báyìí. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Lórí ìkànnì Facebook wa ni o, tàbí ní orí Zoom ní ibi tí a wà yìí. So tàbí àwa tá ipá padà mọ́ wo lẹ́yìn ìgbà tí ètò yìí bá ti parí, bóyá àwa tí àkókò wa tí ó fàǹfààní sílẹ̀ láti pẹ̀lú wa ní àkókò yìí. So a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wa. So kí n tó tẹ̀síwájú, mi mọ̀ bóyá a ti ń rí àpàtì mi báyìí. Bá ti ń rí screen mi. Ọ̀dà, ẹ ṣeun. So ní ọ̀sẹ̀ tí ó kọjá, so ibi tá a dúró sí òun náà ni kíni o, òun náà ni powers. So níbi powers yẹn náà, ọ̀jọ̀gbọ́n wa ń ṣàlàyé indices àti logarithms fún wa. Ó dẹ̀ sọ fún wa pé ká má jẹ́ ó yà wá lẹ́nu pé kí ló dé tọ́jọ̀gbọ́n tó fi mú kíni o, tó tún fi mú indices àti logarithm wa. Ẹ rí pé tẹ́ bá gbàgbé nínú program alákọ̀ọ́kọ́, so ibi tá a ti ń ṣe kíni, tá a ti ń kà nípa àwọn ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. So ẹ rí pé ọ̀jọ̀gbọ́n náà tó ṣe kíni, ó mú àwọn ẹ̀kọ́ yìí wá ń bẹ̀. Ó dẹ̀ wá ṣàlàyé fún wa pé ìdí tó jẹ́ pé ọ̀jọ̀gbọ́n tó kọ ìwé yìí tó fi ṣe kíni o, tó tún fi gbé àwọn ẹ̀kọ́ ilé ìjáde tí a mọ̀ sí power níbi algebra náà ni pé kíni, torí pé algebra a kà fún wa pé ó ní í ṣe pẹ̀lú ìmọ̀ léyìí tó jẹ́ pé wọ́n ṣe kíni o, wọ́n máa ń lo àwọn álífábẹ́ẹ̀tì àti àwọn òǹkà àti àwọn àmì ìṣirò oríṣiríṣi láti fi ṣe kíni o, láti fi ṣiṣẹ́ papọ̀. Ẹ rí pé tẹ́ bá wo powers náà, ohun tá a máa ń lò, à ń lo indices ni àti gbogbo àwọn òfin eléyìí tá a ti kọ́ sẹ́yìn yẹn náà. Ẹ rí pé tí ń lò òun náà ni pé kíni, òun náà ni alphabet, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí bá ní a raised power x plus a raised power y, so tí yà wá multiply by a raised power y. Ẹ rí pé a mọ̀ pé ọmọ fún wa ní a raised power s plus 1. Ẹ rí pé òfin kan nínú àwọn indices. Ẹ rí pé tẹ́ bá wò dáadáa, a ní àwọn alphabet, kódà èyí tó wà lókè yìí tó jẹ́ power tí a ń pè ní index yóò lè jẹ́ nọ́mbà náà bákan náà ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí àpẹẹrẹ bá kí ní a raised power 3 times a raised power 2 ṣe pa mọ̀ pé yóò jẹ́ a raised power 3 plus 2 tí ń ṣe a raised power 5. Ẹ rí pé ó tún ní àwọn nọ́mbà náà sínú. So àwọn tá a bá nílò àwọn kójọpọ̀ báyìí là ń pè ní algebra. So ìdí tí ọ̀jọ̀gbọ́n wa tún fẹ́ fi ṣe kíni o, tó tún fẹ́ fi mú ẹ̀kọ́ yìí wá ní kíni o, ní program eléyìí nìyẹn. So a mọ̀ tẹ̀síwájú so ní logarithms. Ẹ dẹ̀ má gbàgbé pé mo ṣàlàyé láńpẹ́ kó tó di pé a parí ètò tọ̀sẹ̀ tó kọjá pé tá a bá ní logarithm, so àjọṣepọ̀ tó yanrantí ó wà láàrin indices wa àti logarithm. Ẹ má gbàgbé fún àǹfààní àwọn tá a ṣe ń darapọ̀ tàbá àtàmọ̀ tẹ́lẹ̀, kí là ń pè ní indices. A pè gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí bá ní a raised power x, so tí wàá bá tí bá ní a raised power x, mo ní a wà yìí, a máa pè ní kíni o, a máa pè ní base. So tí x wa tí ọmọ jẹ́ kíni o, power tàbí index. Òrùkú tí wàá tẹ́lẹ̀ mọ̀ pé lè ní a raised power x tàbí a superscript x. Òrùkú tí wàá bá wọn. So tí n bá sọ pé a raised power x tó fún mi nọ́mbà kan, àjọṣe rí pé mo ní àjọṣe tó yanrantí wà láàrin kíni o, indices àti logarithm. Àjọṣe wo ló wà láàrin indices àti logarithm? Òun náà ni pé tá bá ní logarithm gangan òun náà ni power yìí. Tí a bá wọn, òun náà ni power yìí. Òun náà ni pé kí ni yóò máa wà lókè téńté. Ẹ ti gẹ́gẹ́ wá pé logarithm nọ́mbà yìí tí ń ṣe ẹni yìí sí base a, òun náà ni tó yẹ kó wà lókè téńté x yìí. Àjàsí pé tẹ́ bá fẹ́ sọ̀túnmọ̀ logarithm fẹ́ni tó yẹ pé kíni o, ẹni tí ó mọ̀ nípa ìṣirò dáadáa, ẹ rí pé tẹ́sán náà ni pé kíni o, logarithm nọ́mbà kan. Òun náà ni pé kíni ó mọ̀ wà lókè téńté nọ́mbà kan. So gba logarithm nọ́mbà kan ká pé ẹni pé kíni ó mọ̀ wà lókè base yẹn tí ó fi mọ̀ fún wa ní nọ́mbà òun padà. So tí ẹ bá ẹ rí pé eléyìí ló ṣe kíni, òun ló ń ṣàlàyé àjọṣe eléyìí tó wà láàrin indices àti logarithm, eléyìí tó wà láàrin indices àti logarithm. So máa ní ká mọ̀ dá aláàmú
Yàtá tí mo eléyìí báyìí. So ajá sí pé tí n bá ní n is equal to a raised by s, alámàpélé ní kíni o, indicial equation. The equation tó wà ní kíni o, tó wà ní indicial, so indicial equation tí mo dẹ̀ ṣàlàyé fún wa pé láti lè kọ́ pé kọ́ wà báyìí eléyìí ó mọ fún wa ní kíni logarithmic equation. So ṣe tẹ darapọ̀ mọ́ wa olóyè lẹ́kan sẹ́yìn ni ẹ. So a máa pèlè ní kíni o, a máa pèlè ní logarithmic equation. So ti yé ẹ rí pé àwọn àjọṣe tó ṣe kíni o tó yanrantí yìí òun náà ló jẹ́ pé a fi ṣe kíni la fi ń ṣe àwọn òfin eléyìí tó rọ̀ mọ́ kíni o, tó rọ̀ mọ́ indices àti logarithm wa. Tẹ́ bá gbàgbé ẹ rí pé a sọ fún wa pé òfin àkọ́kọ́ òun náà ní pé ká pé bá ní log x plus y ká pé base a. So ti yé ẹ má bínú ká pé bá ní log x y base a. Tẹ́ bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá ẹ rí pé a ṣe a ní yóò mọ̀ fún wa ní kíni o log x base a plus log y base a. Ó wà láàrin ara wọn. Ìtumọ̀ eléyìí ni pé ẹ bá ní lọ́ọ̀gì nọ́mbà méjì tó multiply ara wọn yóò mọ jẹ́ kíni o ìròpọ̀ àwọn nọ́mbà wọn, ìròpọ̀ logarithm àwọn nọ́mbà wọn lọ́wọ́ kọ̀ọ̀kan. Ní tí mo sọ lélẹ́yìí. So ajá sí pé tí n bá ní kíni ká pé n bá ní log 10 multiply by 2 base 5. Ajá sí pé tí n bá fẹ́ lò fi yẹn rí pé 10 times 2 10 àti 2 lọ multiply ara wọn. Ní tó fi sọ ni pé kíni o mo lè ṣe kíni o mo lè fún àwọn nọ́mbà yìí ní lọ́ọ̀gì lọ́yọ̀ kọ̀ọ̀kan. So ti yẹ báyìí ṣùgbọ́n màá ṣe kíni o ní màá wá rò wọn papọ̀ tí láti ṣe bẹ́ẹ̀ tán ẹ̀ẹ́dì kí a ṣe kíni approve ẹ̀ fún wa a ṣàlàyé bó ṣe jẹ́ bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó kọjá. So àwa tí a ṣe ń darapọ̀ mú rọ wá láti lọ sínú fídíò náà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni pé tá a bá ní log s divided by y mo ní àjọṣe tó wà láàrin òun náà ni pé kíni o òun náà ni pé tá a bá ní log x divided by y, that is tẹ bá tí nọ́mbà logarithm nọ́mbà méjì tó gera wọn yóò mọ jẹ́ kíni o logarithm àwọn ìyọkúrò logarithm àwọn nọ́mbà wọn. So ti ajá sí pélé ó jẹ́ log s base a minus log y base a. Tẹ bá gbàgbé ẹ tí mo sọ fún wọn pé kápá bá ní kíni tí s bá jẹ́ a raised by b. So ti èmi bá wọn tí y mi náà bá jẹ́ kíni o a raised by c. So ẹ rí i pé tẹ ẹ bá kọ eléyìí ní logarithmic form kí ni ó mọ fún wa ṣe pé ọmọ jẹ́ b is equal to what log x base a. So eléyìí ó dẹ̀ sì mọ jẹ́ kí ni ọ̀yà c náà mọ jẹ́ kí ni o log y base a. So c náà mọ jẹ́ log y base a. Ìjẹ́ tí eléyìí bá yé wa so tí n bá ní irú nǹkan báyìí kọ́ ká pé mo wá fẹ́ kọ́ wà palẹ̀ ká pé irú àpẹẹrẹ eléyìí ni mo fẹ́ fi ṣe mo ní log s divided by y base a. Mo ní log s divided by y base a. Mo fẹ́ sọ bó ṣe jẹ́ bó ṣe fún wa ó ti fún wa ní ẹ̀gbẹ́ yẹn ló mo ṣàlàyé fún wa lọ́sẹ̀ tó lọ. Ìfáǹfà ní àwọn tó ṣe ń darapọ̀ so káwọn náà lè ṣe kíni káwọn náà lè ṣe kíni o káwọn náà lè jẹ àǹfààní rẹ̀ káwọn náà lè jẹ àǹfààní rẹ̀. So ti yọ abáyẹn so ẹ gbé ta bá ní so ọ̀yà. Ẹ rí pé tí n bá ní s divided by y ń bí báyìí ká má ti lọ bí báyìí gangan ṣe pé kí ni x mi a raised to power b àbí then divided by kí ni y mi náà a raised to power c. Ẹ̀dẹ̀ má gbàgbé ní frame 1 ní program 1 a sọ fún wa tó bá jẹ́ pé ẹ bá ní base kan náà tí àwọn tó wá jẹ́ index wọn bá sọ̀tọ̀ọ̀tọ̀ tó dídá pé àjọṣe tó wà láàrin wọn division kí láàmọ́ ṣe o mo láàmọ́ kọ́ base kan a máa yọ àwọn power yẹn kúrò ara wọn ajá sí pé ó jẹ́ b minus c. Ọkọ̀ tí wá báyẹn so ilé ọmọ jẹ́ a raised by b minus c. So ìgbà tí a ti mọ̀ pé eléyìí jẹ́ a raised by b minus c ẹ dẹ̀ sì mọ̀ pé a raised by b minus c gangan tẹ́lẹ̀ òun ló fún wa ní kíni òun ló fún wa ní s divided by y. So òun ló fún wa ní s divided by y ajá sí pé tí n bá ní kíni log s divided by y base a. So ti yé mi báwọn tí bá ní log s divided by y base a ajá sí pé lé ọmọ jẹ́ kíni o b minus c. So yóò wá bó ṣe jẹ́ rẹ̀ ní tí mo ṣàlàyé lélẹ̀ ẹ rí i pé mo ní kíni o mo ní x divided by y mi
so tí wá báyìí a ní x divided by y wa a dẹ̀ ti mọ̀ pé láti bí báyìí tá bá ní log x divided by y wa so a ní tá bá lo indices wa yóò jẹ́ a raised power b divided by a raised power c so yóò jẹ́ a raised power b divided by a raised power c gbọ́dọ̀ bó ti yé wa báyìí so ẹ jẹ́ n kọ́ lọ́nà tí ó gbà yé dáadáa so ti yé so ẹ̀rí eléyìí fún wa ó ní log x divided by y over a àbí a dẹ̀ mọ̀ pé kí ni x wà ó jẹ́ a raised power b so is equal to what ṣe gbọ́ a sì ti mọ̀ tí b náà jẹ́ àbí a ní b ó mọ̀ fún wa ní log s over b pẹ̀lú àjọṣe tó wà láàrin indices àti logarithm pẹ̀lú àjọṣe tó wà láàrin indices àti logarithm so níbí báyìí náà sì àwa ní log a ní s over y wá sẹ́yìn pé n tí ó fún wa lélẹ̀ ajá sí pé s over y mi yóò mọ̀ jẹ́ kí ni a raised power b minus c gbogbo tí wá báwọn ẹ rí i pé léyìí ti di kí ni ó ti di indicial equation mọ́gbà wípé mo ní indicial equation ni pé equation tó wà ní form of indices àdẹ̀wà lè délé padà sí logarithmic form ẹ má gbàgbé mo ní tá bá ní n is equal to a raised power s ajá sí pé màmá ní kí ni o tẹ bá fẹ́ gbélé sí logarithm yóò máa jẹ́ kí ni log n is a equals x ajá sí pé lè náà jẹ́ kí ni log s over y is a equals b minus c bó ti wá báyìí adẹ̀ tí mo ti b mi jẹ́ kí ni b mi jẹ́ tẹ́lẹ̀ ṣe pé b mi jẹ́ kí ni o log s base a tí ń ṣe léyà bí then minus kí ni c mi jẹ́ log y base a bó ti wá báyìí so bá ṣe gẹ́ẹ̀tì ìfẹ́lẹ̀ kejì ni so bùkátà láti ṣe kí ni bùkátà láti dára wa láàmú mọ́ so nínú òfin eléyìí tí ọ̀jọ̀gbọ́n tún kọ nínú òfin tọ́jọ̀gbọ́n tún kọ bíbá ìhun náà ni pé ká pé bá ní kí ni tí bá ní log s raised power n base a rí pé lè power kan ni o ẹ bá wo kí ni in tó jẹ́ argument mi báyìí nọ́mbà tó wà mi báyìí là ń pè ní argument ẹ rí pé òun náà tún ní index ó ní ká má dá láàmú mọ́ eléyìí ọmọ fún wa ní kí ni n log s base a n log s base a bó ló ṣe á jẹ bẹ́ẹ̀ ọ̀yà a tún lè lò fún ó ní ká pé bá ní s raised power n ẹ má gbàgbé a ti sọ pé kí x wà níbí báyìí a ní kí x wà ọmọ jẹ́ kí ni o a raised power b àbí ajá sí pé lé ọmọ fún mi ní kí ni a raised power b everything raised power n so a raised power b everything raised power n ọ̀yà tẹ́ bá kọ eléyìí ní indicial form nǹkan tàbí kẹtì ẹ̀ tó kọ ní logarithmic form ẹ má gbàgbé pé ní òfin tá a ti kọ síwájú òun náà ni pé tí n bá ní a raised power m everything raised power n mo ní ká mọ́ dá láàmú power law òun náà ni pé ní yóò mọ̀ fún a raised power mn ajá sí pé lè náà mọ̀ fún mi kí ni o a raised power bn ọ̀yà tí n bá tún kọ́ńkọ́ yóò jẹ́ s raised power n is equal to a raised power bn ta ló wà pẹ̀lú wa ẹ káàbọ̀ ọ̀yà ẹ rí i pé indicial eléyìí wà sẹ́lẹ̀ sọ di logarithmic fún wa ta ni ó sọ eléyìí di logarithmic fún wa ẹ jáde ọmọ ṣe papọ̀ báwọn kó bá lè mọ́ ta ni ó sọ di logarithmic fún wa. ó léyè fàtà ẹ ṣì wà pẹ̀lú wa so tí ó bá sí ẹni tí ó sọ òun náà ni pé kí ni tá bá ṣe lè di logarithmic mo ní tá bá ti gbé logarithm yóò jẹ́ log s raised power n base what base a is equal to b raised to power n is equal to b raised to power n is equal to b raised to power n bó ti yẹ wá ẹ má bínú ọmọ bn sorry so gbọ́dọ̀ pé power log s raised power n base a is equal to bn ẹ dẹ̀ má gbàgbé kí ni b wa tẹ́ bá wókè ṣe ń pé b wa ní log s base a ni ajá sí pé lè náà mọ̀ fún mi ní kí ni o log s base a multiplied by n so eléyìí tí ó máa jẹ́ kí ni n log s base a eléyìí ni wọ́n ṣe gẹ́tì ẹ̀ ẹ tí mo sọ ṣàlàyé fún agbẹ́ gbogbo òfin eléyìí tá a máa ń lò nínú ìṣirò kì í pọ́kàn fún wa láti sánmọ̀ ó ní kí ni o ó ní ìdí tó fi yẹn fi ṣe kí ni tó fi wá so tẹ́nìkan wá sọ pé a kàn gbà bẹ́ẹ̀ ni irọ́ ni o téèyàn bá mọ̀ èèyàn sọ pé èèyàn mọ̀ òfin ó ṣe wá gbàgbà bẹ́ẹ̀ gbogbo nǹkan ló ṣe kí ni má lò ní ìpìlẹ̀
pé tá bá tẹ̀síwájú ọ̀jọ̀gbọ́n ní ìjẹ́ tí eléyìí bá yé wa so in tó fi tí yẹn sọ ni pé tá bá ní lọ́ọ̀gì nọ́mbà kan tó tún wá jẹ́ kí ni tó tún ní power míì yàtọ̀ sí argument gẹ́gẹ́ mo sọ pé tá bá ní log 2 raised power 3 base 3 by ẹ rí pé argument yìí tún ní power ó ní amọ̀dọ̀ aláàmọ́ ká gbé argument yẹn sí tàbí by ká multiply pẹ̀lú lọ́ọ̀gì argument bó ti bá báyìí so ẹ rí pé tẹ́ bá wo ibi tó kàn ọ̀jọ̀gbọ́n á ní ká tún lọ mọ́ gbogbo àwọn òfin eléyìí tó ń tún fẹ́ kọ tó ń tún fẹ́ tó tẹ̀lé yìí kọ́ ló sì wọ́n kó ṣe pàtàkì gan nínú àwọn òfin eléyìí tó tún fẹ́ ká mọ̀ tó jẹ́ lẹ́ẹ̀kẹrin òun náà ni pé tá bá ní log 1 base a equals 0 tó ti bá log 1 to any base irú base yóò tí ó bá rí kó jẹ́ so 0 ni ó máa fún wa so tí a bá log 1 0 ni ó máa fún wa akáláṣe wọ́n padà ṣàlàyé fún wa pé ẹ bá ń wá logarithm nọ́mbà kan so tí máa tẹ́lẹ̀ ṣiṣẹ́ ní real number ẹ̀yin tẹ́ mọ get yóò mọ̀ wá láàrin kí ni o 0 àti 1 wọ́n padà ṣàlàyé rẹ̀ tí ó yí wa yé tọ́ lè ṣàlàyé bẹ́lẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ tọ́ lè ṣàlàyé bẹ́lẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ olóyè tó wá pẹ̀lú àṣẹ lè ṣàlàyé bí wọ́n ṣe rí òfin yìí mú wa. ẹjá jẹ́ ọmọ gbìyànjú rẹ̀ papọ̀ ọ̀dà wọ́n ṣe mófin wa ni pé tẹ́ ẹ bá gbàgbé òun náà ni pé power law nínú ìgbà tá a ṣe àwọn òfin tọ́rọ̀ mọ́ power a ṣe kí ni o a ṣe power 0 a dẹ̀ ṣàlàyé fún wa ń bẹ̀rẹ̀ pé tá a bá ní power 0 òun náà ni pé gbogbo nọ́mbà pátápátá tó yẹ kó bá wà lókè téńté tí 0 bá wà lókè téńté wọn à ní ọmọ fún wa tó ti yẹ bá gbogbo bẹ́ẹ̀sì pátá tó yẹ pé ẹ bá wọ ohun tó wà lókè rẹ̀ tí ń ṣe power 0 ni o wọ́n à ní ọmọ fún àyàfi kí ni o àyàfi 0 alọ́rọ̀ méjì tó wáyé lórí ẹ̀ àwọn kan ní kí ni kódà 0 raised power 0 náà so wọ́n lòun náà bẹ̀tí ibi tí ọ̀rọ̀ pọ̀ sí ju òun náà ni pé 0 raised power 0 undefined so tí wọ́n bá wọn tí ń tà mọ́ ní gbogbo tí wọ́n bá wọn so ẹ pé tẹ bá mẹ́lẹ̀ ìwá pé a raised power 0 ẹ̀ àti mọ̀ pé wọ́n à ní ọ̀yà ṣé indicial lélẹ̀ ìwà ní àbí logarithmic ẹ rí pé indicial equation náà ni ọ̀yà bó láti fẹ́ gbé lọ sí logarithmic ajá sí pé tẹ bá kọ ilé ìdàdà ẹ lè kọ pé as 1 is equal to a raised power 0 ẹ mọ́ pàdé pé mo ní logarithm nọ́mbà kan òun náà ní pé kí ni òun náà ní kí ni power tí base yẹn ọmọ ní ajá sí pé tẹ bá fẹ́ sọ indicial equation ìdí logarithmic equation kí ni ọmọ jẹ́ mo lẹ́kọ̀ọ́kọ́ pé láti gbà yóò jẹ́ log 1 is a equals 0 gbogbo tí wàá bá wọn so ìdí tí ó fi jẹ́ 0 náà nìyẹn so ìdí tó fi jẹ́ 0 náà nìyẹn ìtọ́jọ̀gbọ́n tó fẹ́ ká dìmọ̀ náà ni pé tá a bá ní log kí ni o log a base a ó ní ọmọ fún wa ní 1 log a base a is equal to 1 kí ni ìtumọ̀ rẹ̀ o ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni o lọ́ọ̀gì nọ́mbà kan àbí lọ́ọ̀gì argument kan ẹ má gbà kí ni mo pè ní argument ni base ni so ti yé base ni argument lélẹ̀ so tẹ bá ní logarithm argument kan ó á jẹ́ pé tó bá ní base yẹn náà argument yẹn náà ni that is base àti argument wọ́n jọ papọ̀ wọ́n jọ jọra wọn òbó tí wàá bá ó ní ká mọ̀ dá aláàmọ́ logarithm irúfẹ́ nọ́mbà báyẹn kí ni ọmọ fún wa ó ní ọmọ fún wa ní 1 ajá sí pé log 2 base 2 kí ni ọmọ jẹ́ ní ọmọ fún mi ní 1 log gàfárí base gàfárí kí ni ọmọ fún wa ní ọmọ fún wa ní 1 log lẹ́kan base lẹ́kan ó ní ọmọ fún wa ní kí ni ọmọ fún wa ẹgbẹ́ mo sọ fún wa pé a mọ̀ kó ọ̀dọ̀ lákòótán náà wọn ṣírò ní bẹ́ẹ̀ jẹ́ra aláìsẹ́ kùn wọn lákòótán náà ni pé kí ni ká tó sọ kófin kan ṣiṣẹ́ ní ìṣirò ajá sí pé ó gbọ́dọ̀ ṣiṣẹ́ fún gbogbo àwọn nọ́mbà that's why láfi ṣe kí ni àfi kùn wọn lákòótán log àṣekùn base àṣekùn ó náà ṣe kí ni fún wa ní 1 ọ̀yà àwọn lè ṣàlàyé bí lẹ́yìn náà ṣe jẹ́ àwọn lè ṣàlàyé bí lẹ́yìn náà ṣe jẹ́ wọn náà lè rárá ta ni ó ṣe gbìyànjú rẹ̀ ta ni ó ṣe gbìyànjú rẹ̀ ọ̀yà pẹ̀lú àlàyé tí mo ṣe níbi tí eléyìí tá a ṣe ká tó kẹ́lé náà ni ọ̀ so nínú ọ̀nà tẹ́lẹ̀ tá a ṣe eléyìí náà ni pé nínú òfin tá a mú wá ní program 1 yàtọ̀ sí power 0 ẹ̀rí pa tó ṣe power unity ẹ̀pá tó ṣe power unity ta ní wàá mílẹ̀tì power unity ẹ má gbàgbé wa ní power unity ni pé tó bá jẹ́ pé bá ti gbọ́ nǹkan pé unity 1 náà ni ẹgbẹ́ tẹ́ bá ń ka national anthem gbé kíní kan united tàbí tẹ́ bá wo àwọn èyí mú tó gbé
fi multiply ala rẹ̀ ní ìlọ́po kan. So ẹ má bínú dàbí kíní yìí ó gbé mi jáde. Bí ẹ ti ń rí àpàtì mi padà ọ̀dà ẹ ṣeun. So ajá sí pé láti bí báyìí tí n bá kọ́ báyìí àlàyé tí mo ṣe ni pé nọ́mbà kí nọ́mbà tó bá jẹ́ pé tẹ bá wo power rẹ̀ wọ́n ló wà ń bẹ̀ o a ní yóò mọ̀ fún wa ní kíni yóò mọ̀ fún yín nọ́mbà wọn padà. Àṣègùn raised to power 1 àṣègùn náà ni ó mọ̀ jẹ́ so ti yẹ tó bá yẹ pàṣègùn bá jẹ́ nọ́mbà 1 so Gàfárì lẹ́ẹ̀kan raised to power 1 lẹ́ẹ̀kan náà ni ó mọ̀ jẹ́ ọ̀yà ẹ rí pé léyìí indicial form ni ta ni wàá gbé sí logarithmic form pẹ̀lú àjọṣe tó yanrantí tí mo ló wà láàrin ara wọn kí lélẹ́yìí yóò fún wa báyẹn ó yẹ jẹ́ ká sọ̀rọ̀ kódà bẹ́ẹ̀ bá gbà kò sí tí ó ṣẹlẹ̀ ṣé wà pẹ̀lú wa sáré tí ó sọ ní orí ìkànnì Facebook ọ̀dà so ajá sí pélé ọmọ jẹ́ kí ni o tá a bá gbélé sí logarithmic form tẹ́ ẹ bá mọ̀ bóyá ṣe lè ṣe ẹ lè tún kọ́ báyìí a is equal to a raised power 1 mo bó ti wá báyìí ọ̀yà mọ́lá kọ pé logarithm of a base a equals 1 mo bó ti wá bí tó ti wá ní ajá sí pé tá a bá ní lọ́ọ̀gì argument kan sí base argument yẹn ẹ̀tọ́ yẹ pé argument àti base wọn papọ̀ wọn àní ọmọ ṣe kí ni o wọn àní ọmọ fún wa ẹ dákun ẹ má jẹ́ kó ṣe kí ni ẹ má jẹ́ kó dàrú so ẹ má jẹ́ kí ó dàrú ẹ má jẹ́ kó dàrú ọ̀yà tí eléyẹn bá yé wa ajá sí pé tí n bá nírú nǹkan báyìí kọ ọ̀jọ̀gbọ́n àní tá a bá nírú nǹkan báyìí log a base a raised power x y ẹ pé nínú òfin ẹlẹ́ẹ̀kẹta tá a kọ tẹ́lẹ̀ òun náà ni pé kí ni tí n bá ní nǹkan ní power argument báyìí mo lè ṣe kí ni o mo lè gbé wá sẹ́yìn eléyìí ajá sí pé yóò mọ fún mi ní x log a base a ẹ̀dẹ̀ mọ́ gbàgbé nínú òfin tá a kọ síwájú òun náà ni pé tá a bá ní lọ́ọ̀gì argument kan sí base argument yẹn pé argument àti base yẹn bá papọ̀ a ní wọ́n mọ̀ ṣe kí ni yóò mọ̀ jẹ́ wọn ajá sí pé yóò mọ̀ jẹ́ x times 1 which is equal to x ajá sí pé tẹ bá nírú nǹkan báyìí tó tọ́ yẹ pé ẹ̀rí argument yẹn ó gbé nọ́mbà kan rù ṣùgbọ́n in tó gbé nǹkan rù yẹn òun náà ló tún wà ní base wa ó ní a má dáa láàmú wa in tó gbérù nìkan láàmú ṣe kí ni o nìkan náà láàmú ọkọ nìkan náà láàmú ọkọ so nínú àwọn in tí ọ̀jọ̀gbọ́n tó fẹ́ ká dì mú òun náà ni pé kí ni àjọṣe tó yanrantí náà máa wà nírú nǹkan báyìí bá ti ń bá ní log b base a tí bá wá fẹ́ yí argument mi àti kí ni o àti base mi tí bá fẹ́ ṣe pàṣípààrọ̀ wọn kí ni ó mọ̀ jẹ́ tí bá fẹ́ ṣe pàṣípààrọ̀ wọn kí ni ó mọ̀ jẹ́ so ìtọ́jú ọgbọ́n ni ó mọ̀ jẹ́ kámọ́dà aláàmú náà ni yóò mọ̀ jẹ́ kí ni o 1 divided by log a base b ẹ mọ̀ gbà yẹn rí pé ó fẹ́ jọ bí tákìtì lọ tá a ṣàlàyé fún àgbà yẹn tẹ́ ẹ bá gbàgbé nínú tákìtì lọ tí mo ṣàlàyé òun náà ni pé tí n bá ní a divided by b everything raised by minus c mo sọ fún wa pé níwọ̀n ìgbà tá a ti ní negative fún bíbá yìí tí n bá fẹ́ sọ negative index yìí di positive òun náà ni pé màá tákìtì àwọn tó wà ní bracket ajá sí pé ọmọ fún mi ní kíni b divided by a everything raised by c ọgbọ́n tó dópin ibẹ̀ yẹn òun náà ni wọ́n ṣe kíni o òun náà ni wọ́n lò láti fi ṣe eléyìí so láti fi ṣe eléyìí ọ̀yà táwọn lè ṣàlàyé bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ n súré ṣàlàyé bí ó ṣe jẹ́ bẹ́ẹ̀ fún wa kí a fi lè gbọ́yé ká tó padà sí ìyókù ẹ mọ̀ ẹ rí i pé tá a bá ti parí prógrámù yìí tán ẹgbà tí ń bọ́ sáwọn iṣẹ́ eléyìí tó ṣe kí ni àwọn tó le díẹ̀díẹ̀ so òun náà ni pé ọ̀jọ̀gbọ́n ní tápé ń bá ní log a base b equals c irú equation lélẹ́yìí ṣé logarithmic ni àbí indicial ẹ gbé logarithmic equation lílé àbí ọ̀tẹ̀ ṣàlàyé fún wa pé bó la ṣe lè gbé logarithmic equation sí indicial equation òun náà ni pé kí ni o ẹ má gbàgbé pé logarithm nọ́mbà kan òun náà ni pé kí ni power tí base ó mọ raised tí ó fi fún wa ní kí ni o yóò fi wá fún wa ní nọ́mbà yẹn ajá sí pélé ọmọ jẹ́ kí ni o a is equal to b raised power c so tí a is equal to b raised power c ọ̀yà
tí n bá ní a is equal to b raised to power c mi tí n bá fẹ́ ṣe kí ni tí n bá fẹ́ fi b mi ṣe subject of the formula ẹ má gbàgbé ìgbà tá a ṣe fractional form bí kẹ́ sọ pé s squared is equal to 9 bí kẹ́ sọ pé s squared is equal to 9 nínú àpẹẹrẹ tá a ti ṣe sẹ́yìn ẹ̀wọ̀n pé wọ́n sọ wá pé tá a wá ní s squared is equal to 9 tí wọ́n á dẹ̀ fẹ́ mọ value x mi yìí kí ni mo ní máa ṣe mo ní kápá bá fẹ́ gé power yìí tí í ṣe square mi báyìí òun náà ní pẹ́ ṣe kí ni ẹ lo square root bí kéèyàn ní kí ni ẹni ó bá ní ibà tí a mọ̀ sí malaria oògùn wo ni ó fi mú malaria yẹn kúrò wọn là ń pè ní anti malaria mo bó ti wá máa hàn so ẹgbẹ́ tó bá ní virus kí ni ó fi gbé virus ń kó lára rẹ̀ antivirus ajá sí pé tẹ́ ẹ bá fẹ́ pa square in tẹ́ fi pa òun náà ní kí ni o anti square tá à ń pè ní square root tẹ́ bá fẹ́ pa cube kí lẹ́ fi pa cube root so ẹgbẹ́ nítorí ẹ̀ la fi máa ń pè àwọn àti pé take square root of both sides ẹ̀ẹ́dẹ̀ mọ́ gbàgbé pé square root náà pé kárí s square everything raised power half is equal to 9 raised power half 9 raised power half náà ní square root pé kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mejì tí ó mọ̀ fún mi 9 ẹ pé lè yóò gẹ̀rẹ́ àwọn báyìí ilé òfin wa ní kíni ilé òfin wa ní 3 so ẹ bá kó òfin yẹn náà lákòótán ajá sí pé tí n bá fẹ́ mọ b mi bí báyìí tí àgbélé náà mo lè tún kọ tí ó mọ̀ jẹ́ b is equal to b raised by c is equal to a ọ̀yà mo fẹ́ gé c náà àìsàn tí ń ṣe nọ́mbà yìí àìsàn tí ń ṣe b yìí òun ni c bó la ṣe mọ pa c ẹgbẹ́ àìsàn tí ń ṣe s bí báyìí òun ni square bó la ṣe pa a find the square root ẹ̀ ajá sí pé tí n bá fẹ́ find the tí n bá fẹ́ yẹgi fún c yìí náà tí n bá fẹ́ kó kúrò àìsàn tí ń ṣe b náà tí ń ṣe power c yìí so ti yẹ báwọn ajá sí pé tá a bá fẹ́ pò náà kí láti mọ pa ọ a máa pè ní sixth root kí láti pè sixth root mo fẹ́ ká gbọ́ ìtumọ̀ tá a bá ní square root ìtumọ̀ square root bá ní square root of x òun náà ni pé kí ni máa multiply pẹ̀lú s àbí pé kí ni ó mọ multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mejì tí ó mọ fún mi ní x torí ẹ̀ ló fi jẹ́ pé tá a bá ní square root of 9 kí ni square root of 9 ẹ rí pé kí ṣe 3 lásán plus or minus 3 pé kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mejì tí ó mọ fún mi 9 tí bá ní 3 times 3 9 ni ó mọ jẹ́ tí bá ní minus 3 times minus 3 9 lòun náà mọ jẹ́ gbogbo tí wàá báyìí ọ̀yà tàbá ní cube root of a number cube root of 27 gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìtumọ̀ rẹ̀ náà pé kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta tí ó mọ fún mi 27 ẹ pé nọ́mbà yẹn náà là ń pè ní kí ni 3 times 3 times 3 òun náà nìyẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní 4 root tàbá ní 6 root ẹ̀ka tó lẹ́nu báyìí pé square root of x náà ní yóò mọ jẹ́ s raised power half pẹ̀lú àlàyé tá a ti ṣe síwájú cube root of 27 ní yóò mọ jẹ́ 27 raised power 1 over 3 so ti yẹ ajá sí pé tí n bá fẹ́ gbé sí yìí adẹ̀ tí mo pé tó lè di òun náà ní pé kí ni o sixth root pé take sixth root of a number of both sides kí ni ìtumọ̀ sixth root tẹ́ bá fẹ́ tú sí Yorùbá òun náà ní pé kí ni nọ́mbà tẹ́ máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́sí tó ti ẹ̀ ní sọ pé ẹ̀mejì wa ẹ̀mẹ́sí so tí ó mọ̀ fún wa ní kí ni tí ó mọ̀ fún wa níbí ẹ̀dẹ̀ má gbàgbé sixth root mo ló lè jẹ́ kí ni 1 over c eléyìí náà máa jẹ́ b raised by c everything raised by 1 over c is equal to a raised by 1 over c ẹ pé eléyìí ó gira wọn ìtàdẹ̀fẹ́ nìyẹn b raised by 1 power unity tí nọ́mbà gbọ̀ngàn tó ẹ pé power rẹ̀ bá jẹ́ 1 kíra ní ó mọ̀ fún wa àní ó mọ̀ fún wa nọ́mbà yẹn ajá sí pé ó jẹ́ b is equal to a raised by 1 over c ó mọ̀ fún wa ní 1 over c ọ̀yà tẹ́ bá lo gbélé ìpadà sí logarithmic form ńkọ́ tẹ́ bá gbé padà sí logarithmic form ṣe ń pè ní initial form lọ́wọ́ báyìí ajá sí pé ọmọ jẹ́ kí ni o log b base a is equal to what is equal to 1 over c mo bó ti wá ẹ gbé logarithmic form mo gbé lọ ọ̀yà kí la dẹ̀ fẹ́ mọ̀ a fẹ́ fi c wa ṣe subject of the formula nígbà jẹ́ pé òun la mú wa bí báyìí ṣe ń pé c la fẹ́ fi ṣe subject of the formula ẹ mọ́ báyìí pé c wa ní log a base b ajá sí pé tí bá fi ṣe c subject to the formula yóò mọ jẹ́ c is equal to 1 over log b base a kí dẹ̀ ní c wa ẹ má gbàgbé log a base b ajá sí pé log a base b mi yóò mọ jẹ́ 1 over log b base a eléyìí ń sọ àjọṣepọ̀ tó wà láàrin kí ni argument àti kí ni àti base wa àti pé tí n bá fẹ́ pààrọ̀ àyè tí argument àti base wa kí ni mo ṣe ń bẹ̀ ọ́ màá máa ṣe kí ni màá járọ wọn ṣùgbọ́n kí n tó járọ wọn màá sọ logarithm yẹn di fraction tí wọ́n mọ̀ wà ní kí ni tí wọ́n mọ̀ wà ní numerator so torí àkókò ẹ rí pé àwọn òfin yẹn náà nìyẹn mo fẹ́ ká dì wọ́n mú torí àmọ́ lò wọ́n
tí a bá ti ń tẹ̀síwájú torí nínú àwọn ìdí àtọgbọ́n tó dópin tí ọ̀jọ̀gbọ́n yìí tó fi kó àwọn ẹ̀kọ́ yìí wá òun náà ni pé tá a bá déwájú yóò mọ̀ ṣe kíni o yóò mọ̀ lo àwọn ẹlẹ́rìí pé a ti ń lo indices tá a ti kọ́ sẹ́yìn àwọn tá a ti gbọ́ bẹ̀rẹ̀ ń yé ẹ̀rí pé ó fẹ́ dàbí pé àbíbò ló ṣe wá bẹ́ẹ̀ ká bá ń di àwọn bẹ̀rẹ̀ mú ni ẹ̀rí pé kò ní sí problem ọ̀jọ̀gbọ́n ní fírèmù tó kàn so ó wá fẹ́ ṣàlàyé tí a mọ̀ sí base 10 àti base e àti wà ní frame 29 base 10 àti base e ọ̀yà kí ni à ń pè ní base 10 ọ̀jọ̀gbọ́n ní tẹ́ bá wo calculator wa tí a mọ̀ sí kí ni ẹ̀rọ ìṣirò ó ní àwọn button tó jẹ́ pé mọ́ ń ṣe kí ni tí mọ́ ń ṣe logarithm wà ń bẹ̀ o akáláṣe kó tó di pé wọ́n gbé ẹ̀rọ ìṣirò wá tí a mọ̀ sí calculator in tí àwọn ọ̀jọ̀gbọ́n ìṣirò tí wọ́n fi mọ́ ń ṣe ìṣirò wọn òun náà ní logarithm tábìlì logarithm ẹ pé àwọn tábìlì logarithm tí a mọ̀ sí òfin yẹn àwọn ẹgbẹ́ tí bá fẹ́ multiply kankan wọ́n wò ṣe kí ni wọ́n wá logarithm àwọn nọ́mbà wọn lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n ṣe kí ni wọ́n á rò wọ́n papọ̀ mo bẹ gẹ́tì ẹ̀ báyẹn ṣùgbọ́n ní tẹ́wọ́ wo ẹ̀rọ ìṣirò wa ó ní logarithm méjì ló mọ́ ṣe kí ni ló mọ́ ń gbé wa ẹ̀yin náà lè wo calculator yín lálẹ́ yìí ó pé tẹ́ bá wo bẹ̀ ẹ́ rí pé yóò gbé lọ́ọ̀gì kan wá báyìí á dẹ̀ gbé lane náà wá lọ́ọ̀gì làwọn méjèèjì ẹ wá rí eléyìí tí mo kọ́ lọ́ọ̀gì yìí o a máa pè ní lọ́ọ̀gì sí base 10 base 10 lọ́jọ̀gbọ́n sì fẹ́ mọ̀ ṣàlàyé ṣé ti yé báwọn eléyìí ni logarithm sí base e eléyìí ni ẹ má gbàgbé kí mo rí pé log sí base 10 eléyìí ni logarithm sí base e ẹ wá rí èyí tó jẹ́ base 10 yìí o òun là máa ń pè ní common logarithm so ti yé ọ̀jọ̀gbọ́n á ní common logarithm yìí ẹ lè kọ́ o láì jẹ́ pé ṣe kí ni o láì jẹ́ pé kọ́ base tó wà sí ajásí pé tí n bá ń kọṣẹ́ lọ báyìí tàbá bá kó ẹ̀yin náà bá kọ ìwé kan ẹ wá rí kọ́kàn kọ lọ́ọ̀gì lásán so ti wá báyìí tí wọn ò fi base sí báyìí mo kàn kọ log 5 ibo ni ìròyìn yóò lọ ìròyìn yóò lọ pé kí ni o base wo ni lọ́ọ̀gì wà o base 10 gbogbo logarithm tẹ́ bá kọ láì jẹ́ pé kọ base sí base ni tó wà ń sàlẹ̀ yìí base 10 ló wà ṣùgbọ́n tẹ́ bá kọ logarithm kan láì jẹ́ tẹ́ wá fi base yẹn sí so ó lè jẹ́ base oríṣiríṣi but ìwọ̀n ìgbà tẹ́ bá ti kọ́ tó jẹ́ pé ẹ fi base sí base 10 ló wà tí à ń pè ní logarithm common logarithm ẹ wá rí èyí tó jẹ́ log yìí òun là ń pè ní kíni o natural logarithm a máa ń pè wọ́n ní àwọn special logarithm àwọn logarithm tó yàtọ̀ gédégbé mélòó mi pọ̀ wọ́n méjì àní lọ kódà nínú àwọn òwe mìíràn wọ́n ní log 2 náà wà ń bẹ̀ so ti yàrá wọ́n log 2 náà wà ń bẹ̀ so àwọn míì wọ́n máa ń pè ní binary logarithm mo kò tí wà báyẹn so natural logarithm ní log e ẹ wá rí log e yẹn a lè pè ní lane ajásí pé tí n bá ní log 5 base e pẹ̀lú base e ló wà kí la ní yóò mọ jẹ́ natural logarithm wọ́n ní log e yìí ẹ lè kọ́ pẹ̀lú kíni o pẹ̀lú lane ajásí pé yóò mọ jẹ́ kíni o lane 5 ajásí pé tẹ́ bá ti rí lane sìn kíni túmọ̀ lane náà so lane yẹn òun náà ní kíni o òun ni log e tí a mọ̀ sí natural logarithm ó wá ní ẹ̀rí exponential e o e constant ni o ẹ má gbàgbé pa ṣàlàyé ìyàtọ̀ tó wà láàrin constant àti variable níbi ẹ̀kọ́ tó kọjá wọ́n ní pé tẹ́ bá ní constant tẹ́ bá dẹ̀ sì ní variable kò túmọ̀ sí pé constant number ni ó mọ jẹ́ lẹ́ẹ̀kan òun náà lè jẹ́ alphabet náà torí ẹ̀ ní ọ̀jọ̀gbọ́n fi sọ fún wa pé tá bá ní number láàrin alphabet a b c d tẹ́ bá fẹ́ lò ní ọbí algebra ó lẹ́mọ̀ ẹ̀dẹ̀ mọ́ fi ṣe constant tó bá jẹ́ pé iye tí ó fún yín níṣẹ́ ohun nọ́mbà kan náà ni tí ó lè yàtọ̀ òun la máa ń pè ní constant gẹ́gẹ́ bí ìgbà tí mo ní kẹrù nọ́mbà sínú mo dẹ̀ ní kẹrù àwọn ẹni pé nọ́mbà tẹrù sínú ọyọ̀ kan náà ni ẹ lè ro nọ́mbà tó gbé gbà sínú bẹ̀tẹ̀ bá ní nọ́mbà tó póríṣiríṣi tó wá jẹ́ pé ìtẹ́ ẹ̀ fi ń represent rẹ̀ wọn ẹ sì gẹ́gẹ́ bí àpẹẹrẹ mo lójú nọ́mbà kan lọ so tí a máa pè ní kíni variables ẹ gbé àdẹ̀mọ̀ pé variables náà ni pé kíni o tó bá ní varies ní tí wọ́n ṣe kíni o tí wọ́n yí ó wà ní ẹ̀rí yìí tí a mọ̀ sí constant yìí o òun là ń pè ní kíni 2.71828 ẹ ti yé báwọn ìtumọ̀ ẹni pé kò dúró síbẹ̀ ó tún lọ bẹ́ẹ̀ ẹ gba ti ṣe kíni recurring fraction
àti ṣe recurring fraction tẹ́ bá gbàgbé kò túmọ̀ sí pé lẹ́yìn náà jẹ́ recurrence number kò túmọ̀ sí pé lẹ́yìn recurrence fraction kò túmọ̀ sí pé lẹ́yìn recurrence ni o ẹ̀mọ́ kan ṣàlàyé fún wa ni pé lẹ́yìn 8 yìí túmọ̀ ní pé nọ́mbà mi tún ṣe kí ni nọ́mbà yìí náà tún kún constant yìí a mọ̀ lò dáadáa fẹ́ kẹ́ ṣe kí ni ẹgbẹ́ mo ti ṣàlàyé àti mo ti ń jẹ́ common logarithm báyìí kí ni common logarithm lọ́ọ̀gì kan ní tẹ́ pé bẹ́ẹ̀ sí ẹ jẹ́ kí ni o base 10 tàbá ní natural logarithm so lọ́ọ̀gì kan ní o tẹ́ pé bẹ́ẹ̀ sí ẹ jẹ́ kí ni o tó jẹ́ e tó ti máa hàn ilé ni à ń pè ní kí ni natural logarithm so tí ilé dẹ́ sì jẹ́ kí ni o common logarithm ẹ̀dẹ̀mọ́ gbàgbé a ní common logarithm wa ẹ lè kọ́ láì jẹ́ pa ṣe kí ni láì pé mo kọ bẹ́ẹ̀sì sí ajá sí pé tí n bá kọ log 70 báyìí so kí ni log 70 yẹn dúró fún so log 70 mi ó dúró fún kí ni o ó dúró fún ìtumọ̀ ẹni pé log 70 base 10 base tó ní base 10 náà ni mo dẹ̀ sọ fún wa pé log e wa náà a lè kọ́ pẹ̀lú lane so ìjẹ́ tí ilé bá yé wa ọ̀dọ̀gbọ́n á ní ká ṣe kí ni ká di àwọn nǹkan mú ó ní ẹ lọ́ọ́ mọ̀ for any base irú base yòówù tí ó bá àríkọ́ jẹ́ kò bá jẹ́ pé base e ni o tí a mọ̀ sí natural logarithm ẹ mọ̀ pé tí tó bá jẹ́ pé logarithm base e ló jẹ́ logarithm wa base e ló ní natural ni kò bá dẹ̀ sì jẹ́ logarithm common logarithm ni o tí a mọ̀ sí tó bá jẹ́ pé logarithm yẹn 10 ló ní so tí tàbí kó jẹ́ binary tó jẹ́ pé log 2 ni irú logarithm tí ó bá àríkọ́ jẹ́ kò bá jẹ́ pé base gàfárì ló ní ó ní ẹ gbọ́dọ̀ di àwọn òfin yìí mú wọn aláwọ̀kọ́ náà ni pé tí n bá ní logarithm of 1 is 0 log 1 sí base yòówù tí ó bá àríkọ́ kẹ́ẹ̀mọ́ ṣiṣẹ́ 0 ni ó mọ̀ fún wa tó ti máa log 1 base s kí ni ó mọ̀ jẹ́ 0 log 1 base moshood kí ni ó mọ̀ jẹ́ 0 log 1 base àṣegùn kí ni ó mọ̀ jẹ́ 0 mo bó ti yá báwọn so ẹ dákun oníkẹ́ dìímú ẹlẹ́ẹ̀kejì ni pé log of 0 sí any base is not defined normally is not defined òun náà ni pé kí ni àmọ́ mo bó ti yá báwọn àmọ́ so ìtumọ̀ náà ni pé tó bá ní not defined ni wáyé pé tẹ́ wá tẹ calculator yín gan so 0 ni yóò gbé mathematical error wa mo bó ti yá báwọn yóò gbé mathematical error wa ẹ dákun ẹ jẹ́ ká dì to any base ni o ajá sí pé log 0 base 1 kí ni mo fún wa not defined log 0 base gàfárì not defined so ọ̀jọ̀gbọ́n tí wọ́n yẹ ká bí logarithm of a number greater than 1 is what is positive ká pé bá ní nọ́mbà kan ká pé x mi tí x mi bá ju 1 lọ kí ni àwọn nọ́mbà tó ju 1 lọ so tí logarithm of a number greater than 1 nọ́mbà tó ju 1 lẹ́rìí pé a níbi 2 3 4 5 6 tó ti gbogbo àwọn nọ́mbà tó ju 1 lọ tí n bá wá logarithm wọn positive ni ó mọ̀ fún mi o ajá sí pé tí n bá ní log x tí x mi sì ju 1 lọ to any base yóò mọ̀ fún mi ní kíni yóò mọ̀ fún mi ní positive ẹ̀dẹ̀ mọ́ gbàgbé kíni positive àwọn nọ́mbà tó wà ní apá ọ̀tún 0 wa tẹ̀ bá ya number line mo bó ti yá báyìí so ó ní ìsúnmọ́ logarithm of number between 0 and 1 is negative so tí logarithm of 1 of a number between 0 and 1 is negative ọ̀yà kápẹ́ bá ní nọ́mbà kan ẹgbẹ́ tí ń sọ ni tí bá ní 0 ni tí bá ní 1 ni tí máa ní nọ́mbà kan ní agbègbè bíbà yìí ẹ rí pé àwọn nọ́mbà yẹn tó yẹ pé ó wà láàrin 0 àti 1 tẹ́ bá wò fi eléyìí gan tẹ́lẹ̀ ẹ rí pé kò tiẹ̀ tó wà ábàlàǹtà ṣe pé yóò ṣe kí ni o pé yóò ju 1 lọ ajá sí pé nọ́mbà tó jẹ́ pé ó wà láàrin 0 àti 1 yẹn tẹ́ bá fẹ́ wá kí náà mọ̀ fún wa o yóò mọ̀ fún wa ní positive yóò mọ̀ fún wa ní negative bí kíní log 0.5 tó ti yẹ báwọn àti gbogbo àwọn nọ́mbà báyẹn tó bá wà láàrin kíni tó bá láàrin tí nọ́mbà wa bá wà láàrin 0 àti 1 gẹ́gẹ́ bí báà lè ṣe lè kọ tí ẹ̀sìn yín tó bá jẹ́ kíni o tó bá wà láàrin 0 àti 1 báyìí so a máa ní kíni o a máa ní negative nínú àwọn nǹkan tí ọ̀jọ̀gbọ́n tún ní ká ṣe kíni o ká dì mú ó náà ni pé logarithm of a number cannot be evaluated as a real number so ti logarithm of a negative number tẹ́ bá ní lọ́ọ̀gì kan tó á jẹ́ pé negative ni
ká pé mo ní x mi sìn x mi is now less than 0 tí wọ́n bá ní x less than 0 ìtumọ̀ ní pé negative wọ́n fẹ́ kẹ́ dì mú so tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ pé x is positive ìtumọ̀ x is positive tàbí tẹ́ bá bá nǹkan báyìí pàdé x greater than 0 ìtumọ̀ náà ní pé x is positive that is x gbé tẹ́ bá wọnú number line wa àti 1 ni ó ti bẹ̀rẹ̀ 1 títí dé ibi tó dé dúró bẹ́ẹ̀ tẹ́ bá ní x less than 0 tẹ́ bá fẹ́ sọ bóyá fẹ́ni tí ẹ fẹ́ ṣàlàyé rẹ̀ túmọ̀ ní pé x less than 0 ní pé x yẹn negative ni number negative ni so tí x yẹn bá less than 0 báyìí mo bó ti yẹ báwọn so ajá sí pé logarithm rẹ̀ kò lè fún wa ní real number ẹ̀dẹ̀ má gbàgbé kí ni a gbé àwọn real number wa àwọn number tó jẹ́ kí ni tó lè jẹ́ natural number rational number irrational number àti báyẹn lọ so kí ni àkọ́kọ́ tí ọ̀jọ̀gbọ́n náà kọ́ dì mú log 1 sí any base yòówù tẹ́ ẹ bá rí kẹtìmọ̀ṣẹ́ 0 ni ó mọ̀ fún wa ó ní log 0 náà log 1 is what is 0 log 0 is what undefined ẹ̀dá kan jẹ́ ká dì mú ó ní tí log wa tá bá ní nọ́mbà s wa tó bá jẹ́ pé s wa ju 1 lọ kí ni logarithm nọ́mbà yẹn mọ̀ jẹ́ ó ní yóò mọ̀ jẹ́ positive so ti yẹ báwọn so tí s wa tó bá wà láàrin 0 àti 1 ńkọ́ kí ni logarithm yẹn mọ̀ jẹ́ yóò mọ̀ jẹ́ negative bó ti yẹ báwọn so then tó ti ní ká dì mú náà ní pé kí ni logarithm of a number between 0 and 1 is negative then logarithm of number negative number ẹ bá negative number gẹ́gẹ́ bí àpẹẹrẹ cannot be evaluated as real number kò ní máa fún wa ní kí n tàbí a lè kọ́ báyìí so ti yẹ báwọn ìtumọ̀ pé tẹ́ bá sí pé kò ní mọ jẹ́ element real number ẹ dákun mọ́ fẹ́ inú àwọn symbol ilé yìí so ti yẹ that's why tẹ́ bá dé fún àwọn ata jẹ́ ọmọ ìṣirò alákọ̀ọ́bẹ̀rẹ̀ so ẹ rí pé tẹ́ bá dé bóyá iléèwé gíga so nígbà míì wọ́n lè mọ dictate mathematics fún yín bóyá wá wà ní class 1 ní logarithm of a number not real number àjàsí pé ṣe ẹ̀dẹ́ fi mọ kọ́ lọ́nà gígùn ẹ lè short ẹ báyìí ìtumọ̀ ẹni pé òun náà ni pé kò ní mọ ọjọ́ ọmọ ẹgbẹ́ real number ìtẹ́mọ̀ níbí báyìí kò ní mọ fún wa ní kíni kò ní mọ fún wa ní real number kò ní mọ fún wa ní real number ẹ jẹ́ tí eléyìí bá yé wa a mọ̀ sí frame eléyìí tọ́kàn tí a mọ̀ sí frame 91 ọ̀jọ̀gbọ́n ní tí eléyìí bá ti yé wa so a mọ̀ ṣe kí ni o change of base a mọ̀ ṣe change of base mo kí ọ̀jọ̀gbọ́n Ibrahim Yaya ọ̀jọ̀gbọ́n Yaya Ibrahim ake àwọn ọ̀gá wa àwọn olùmọ̀sírò ńlá náà ẹ káàbọ̀ so ibi tá a dé òun náà ní kí ni òun ní change of base òun náà ní change of base ọ̀jọ̀gbọ́n ní tẹ́ bá gbàgbé so nínú àwọn ẹ̀kọ́ ilé ìtọ́ ẹ̀pá ti ṣe kí ni tá a ti kọ́ kọjá nínú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe kí ni o tá a ti kọ́ kọjá nínú àwọn frame méjì sẹ́yìn ó la rí ipe log 0.278 kò ní mọ jẹ́ ln 0.278 sáàmọ̀dí tí ò fi ní mọ jẹ́ bẹ̀ ọ̀yà sáàmọ̀dí tí ò fi ní mọ jẹ́ bẹ̀ ọ̀jọ̀gbọ́n ní log 0.278 onímọ̀ jẹ́ ln 0.278 ẹ dákun àwọn tábà ń tẹ̀lé àwọn ẹ dákun mo fẹ́ kí a sọ díẹ̀ mo kí ọ̀jọ̀gbọ́n Yaya Ibrahim orípẹ́ ti wà ní orí ìkànnì wa báyẹn ṣe tẹ́ darapọ̀ mọ́ wa ọ̀jọ̀gbọ́n ṣèrò ni wọ́n fẹ́ pé àwọn gbọ́dọ̀ wọn fi àwọn ọmọ wọn nìkan sílẹ̀ wọ́n mọ̀ ṣe nǹkan báyìí ọ̀yà ta ni ó ṣàlàyé ìdí tí eléyìí ò fi lè jẹ́ bẹ́ẹ̀ tí tá a fi lè pè wọ́n ní bádéńdé ẹ̀kẹ́tẹ́ bá fẹ́ sọ ní èdè òkè òkun ẹni bádéńdé bádéńdé òun náà ni pé kí ni tó bá jẹ́ nǹkan kan náà bẹ́ẹ̀ tá a lè sọ pé lè jẹ́ nǹkan kan náà ìdí tá a fi lè jẹ́ pé kó jẹ́ nǹkan kan náà ni pé ẹ̀rí pé mo ṣàlàyé pé tá a bá ní lọ́ọ̀gì kan tó á jẹ́ pé ńgbà tá a kọ lọ́ọ̀gì yẹn o ìfi bẹ́ẹ̀sì sí rárá a ní ọmọ jẹ́ kí ni o common logarithm kí dẹ̀ ní common logarithm ajá sí pé lọ́ọ̀gì yẹn láì tí ìkọrùn log 10 base 10 ló wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ta bá ní lane láì tí ẹ̀ dára wa láàmú kí ni túmọ̀ lane yìí a ní log yẹn a máa ń pè ní natural logarithm log yẹn base kí ni o base e ló wà ajá sí pé a lè gẹ́ẹ̀tì kankan náà mo bó ti yọ wa báyìí ó dàbí kẹ́ ní ọmọ ọdún méjì kóun náà bọ́ sórí wọn tó ti kí ọmọ ọdún 5 kóun náà bọ́ sórí wọn ẹ̀rí pé wọn ò lè jọ wọn kankan náà wọn ò lè jọ wọn kankan náà kódà kọ́ ọmọ ọdún 5 kọ́ mọ́ jẹun dáadáa kò lè níwọ̀n tó ọmọ ọdún méjì
ọmọ ọdún méjì ò lè ṣe kí ni kò lè ní ìwọ̀n tó. So wáyé ni pé nínú àwọn àkíyèsí tọ́jọ̀gbọ́n ọkọ̀ pè fún wa nìyẹn pé pẹ̀lú àwọn nǹkan tá a ti kọ́ síwájú yẹn o a ti mọ̀ pé lọ́gírífìmù nọ́mbà kan báyà ágúmẹ̀ntì kankan náà ni wọ́n jọ ní ṣùgbọ́n tí bẹ́ẹ̀sì wọn yàtọ̀ a lè jọ gẹ́ǹtì kankan náà kò ní fún wa ní nǹkan kan náà so tí bàbá kò ní fún wa ní nǹkan kan náà ó ní ṣùgbọ́n ká lọ mọ̀ àwa àjọṣe tó yarantí ó wà láàrin àwọn bẹ́ẹ̀sì yẹn náà pé nínú àwọn àjọṣe tí mo ṣàlàyé fún alẹ́ kan ni pé tá a bá ní log a base b a ní ọmọ fún wa ní 1 divided by log b base a ìyẹn ni pé tẹ bá fẹ́ yí ipò argument tẹ fẹ́ yí papọ̀ mọ́ base a ní ìtẹ́kàn ṣe ni pé yóò jẹ́ 1/kilo ẹ̀ báyìí wọ́n ní a ṣe lè ṣe kí ni la ṣe lè pààrọ̀ bẹ́ẹ̀sì kan sí bẹ́ẹ̀sì mìíràn báyàrá eléyìí mo fẹ́ kó ní bẹ́ẹ̀sì mìíràn bó mo ṣe lè pààrọ̀ rẹ̀ ọ̀jọ̀gbọ́n á fẹ́ ṣàlàyé fún wa ọ̀jọ̀gbọ́n á tún padà ó ní tá a bá gbàgbé tá a bá ní a is equal to b raised by c kí leléyìí o a ní yóò mọ jẹ́ kí ni o yóò mọ jẹ́ indicial equation ọ̀yà ìgbà tá a ti mọ̀ pé eléyìí jẹ́ indicial equation tá a bá fẹ́ kọ́ ní logarithmic equation wa ń kọ́ mi ní mo béèrè lọ́wọ́ wa mo fẹ́ kó ti yé wa pé eléyìí ní logarithmic equation ajá sí pé ọmọ jẹ́ log a base b is equal to c ìgbà tá a ti mọ̀ pé tá a bá ní logarithm nọ́mbà kan ká pé a c base b òun náà ní pé kí ni power tí ó mọ wà nọ́mbà tí ó mọ wà lókè tété b tí ó mọ fún wa ní a gbogbo tí wà báyìí gbogbo tí wà báyìí so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kápẹ́ bá ní s is equal to a raised by d ọ̀jọ̀gbọ́n tún mú yẹn wá ẹ rí pé indicial equation kan náà lélẹ́yìn náà ọ̀yà tí máa gbé sí logarithmic form ńkọ́ yóò jẹ́ log s base a equals d log s base a equals d gbogbo tí wà báyìí so ọ̀jọ̀gbọ́n á ní sí báyìí ó wá fẹ́ ṣe kí ni ó fẹ́ kí àwọn bẹ́ẹ̀sì wọn mọ wọnú ara wọn gẹ́gẹ́ bí àtàṣe mọ́ wọnú pọ̀nmọ́ kíká ọ̀jọ̀gbọ́n á ní kápẹ́ tí bá ní kí ni kápẹ́ ń bá wà ní s is equal to a raised by d gbogbo tí wà bá wọn a sì ti mọ̀ pé s is equal to a raised by d a ló fún wa nírú nǹkan báyìí gbogbo tí wà bá adẹ tí mo pé pẹ̀lú ń ta ṣe sẹ́yìn ẹ dákun àwọn méje mo fẹ́ ká di àwọn eléyìí mú àwọn tí mo gbé sínú akoto yìí mo fẹ́ ká di wọn mo tó kún láàmọ̀dù láti fi wọn ṣiṣẹ́ pa tó ti yé so tí ẹ̀sì bá jẹ́ eré spa di ajá sí pé kí ni èmi pẹ̀lú tí mo kọ́ ń bì báyìí ṣe àgbé ọmọ jẹ́ b raised by c ẹ dákun ṣe fẹ́ di wọn ni mo fi àmì ẹlẹ́jẹ̀ gègé ẹlẹ́jẹ̀ mo fi kọ yìí tó ti yé b raised by c ọ̀yà eléyìí náà máa ní power raised by d ẹ̀rẹ̀ mọ́ gbàgbé nínú àwọn òfin eléyìí tá a ti kọ́ síwájú tí ń ṣòfin power mo ní tẹ́ bá ní a raised by m everything raised by n power tó tún ní power in tó wà lókè téńté tẹ́tún wá ní nǹkan míì tó tún wà lókè téńté rẹ̀ kò nídìí kẹ́dá ńlá ìmọ̀ ẹ̀kan multiply àwọn méjèèjì papọ̀ ẹ̀ multiply àwọn power papọ̀ ajá sí pé ilé ọmọ fún mi ní kí ni b raised by cd ẹ̀ mọ́ gbàgbé cd náà ní pé kí ni c times d ọ̀yà tí bá délé yìí náà padà ń kọ́ ẹgbẹ́ rẹ̀ pé ń sìn mo ní s equal to b raised by cd ẹ má gbàgbé pé àjọṣe tó yanrantí wà láàrin kíni o a máa wà láàrin indices wa àti logarithm wa a máa wà láàrin indices wa àti logarithm wa àjọṣe pé tẹ́ bá ti fẹ́ délé yìí náà padà sí logarithmic form pẹ̀lú àlàyé tá a ti ṣe a ní ọmọ jẹ́ kíni o log x kọ̀ọ̀kọ̀ọ̀la x yóò bẹ́ẹ̀sì ní eléyìí b is equal to cd tọ́lá ti mọ̀ pé logarithm power ni pé kí ni tí nọ́mbà kan bẹ́ẹ̀sì kan rú lókè tí ó fi mọ̀ fún wa ní h kí ni tí bẹ́ẹ̀sì kan rú lókè tí ó fi mọ̀ fún wa ní h gbọ́dọ̀ bó ti yá báyìí so ọ̀yà ẹ rí i pé eléyìí sìn yóò máa jẹ log s base b is equal to kí ni c wà ọ̀yà ẹja tún padà sókè ṣe pé c wà ń bì báyìí ẹ gbọ́ òun ni mo fi àmì arúkọ mo ní yóò máa jẹ log a base b kí ni d wà log s base a mo bó ti yá báyìí log s base a mo bí ẹ ti mọ ntí ọ̀jọ̀gbọ́n fẹ́ ṣe kíni ntí ọ̀jọ̀gbọ́n fẹ́ fàyọ ń bẹ ó lè ní à ń pè ní kíni change of base formula kí lẹ gbọ́ yé ń bẹ ẹ rí bó fẹ́ fara pẹ́ ntí àwọn tá a bá mọ chain rule wa gan dáadáa ṣe pé chain rule wa tá a bá fẹ́ ṣe á ní dy ds wa yóò mọ jẹ́ kíni mo ní ẹ mọ́ dáhìn láàbí yóò jẹ́ dy dx ẹ kàn gbé du síbí báyìí ajá sí pé lẹ́yìn náà ti bá ní log s base b ọ̀jọ̀gbọ́n ní kí n má dára mi láàmú kí n kọ́kàn kọ́ ẹ rí i pé x ibo ló wà tẹ́lẹ̀ òkè
Yo máa kọ log s sí báyìí. B ńkọ́ ṣe pé s ní argument òkè náà ni ó wà náà. B ńkọ́ ṣe pé base ní ẹgbọ́n náà sísàlẹ̀. Tẹ́ bá ti gbé sàlẹ̀ tán yó máa jẹ́ kí ni a owó tí a máa yó máa jẹ́ a ajá sí pé mo ṣe kí ni o mo change base rẹ̀. Tẹ́ bá wo eléyìí tẹ́lẹ̀ kí ló wà ẹ gbé base rẹ̀ b lónìí mo rò bó tí a máa á sọ di kí ni a ṣe pàṣípààrọ̀ rẹ̀ fún nǹkan tó ṣe kí ni o fún nǹkan tí ó pé méjì so fún nǹkan tí ó pé méjì mo bó tí wà. Ọ̀yà ọ̀jọ̀gbọ́n á fẹ́ fún wa ní àwọn àpẹẹrẹ mìíràn ọ̀jọ̀gbọ́n wọn fẹ́ fún wa ní àwọn àpẹẹrẹ mìíràn so mo rọ̀ wá nínú àwọn àpẹẹrẹ ẹja gbìyànjú láti ṣe ẹgbẹ́ tó kọ́kọ́ mú wá ń bẹ̀ òun náà ni tá bá ní log 0.278 base e kí lè léyìí wá ó ní logarithmic form àbí so tí wà wá so ẹ rí pé tẹ́ bá tẹ́lẹ̀ sínú ẹ̀rọ ìṣirò wa gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé síwájú a ní yóò mọ̀ fún wa ní log -1 .280 tẹ́ máa fẹ́ ṣe gbọ́nà mí nǹkan ká pé mo fẹ́ ṣe gbọ́nà common logarithm tí mo dẹ̀ fẹ́ lòfin yìí mo ní ká mọ̀ dá láàmú log 0.278 base e kí ló dé ọmọ jẹ́ ọ̀yà ẹ dákun ta ni ó sọ fún wa báyà lórí ìkànnì yìí àbí Facebook kí ni ọmọ jẹ́ tẹ́ bá fẹ́ change base ẹ̀ tẹ́ bá fẹ́ change base ẹ̀ kí ni ọmọ jẹ́ ọ̀yà so ẹ rí pé alẹ́lẹ́ ọmọ jẹ́ log 0.278 times log e ẹ mọ́ dání láàmú èyí tó jẹ́ argument ẹ kọ́ gbé sí argument ẹ tún kọ́ logarithm náà èyí tó jẹ́ base yẹn gbé sí base ẹ wá fi kíni kọ ẹ wá gbé báyà base tẹ́ fẹ́ changes nísìnyí báyìí common logarithm ẹ gbé tẹ́ bá tọ ẹ̀rọ ìṣirò yín common logarithm yín tẹ́ bá tẹ log 0.278 àbẹ fẹ́ wo tábìlì yín ṣe pé tẹ́ bá fẹ́ wo tábìlì yín kó yẹ pé kí ló kọ bá lẹ́ẹ̀fì kọ àbí eléyìí wọ́n máa fún wa ní kíni yóò mọ̀ fún wa ní log 0.278 yóò mọ̀ fún wa ní kíni minus 0.556 multiplied by kíni log 10 base e tẹ́ bá tẹ natural logarithm náà tẹ́ fi wá log 10 so ní natural logarithm òun náà mọ̀ fún wa ní kíni 2.303 àtàbá ní ẹ̀rọ ìṣirò lọ a lè ṣe kíni a lè fi yẹ̀ wò ẹ pé tẹ́ bá multiply àwọn méjèèjì papọ̀ ní tí ó mọ̀ fún wa ní kíni ó mọ̀ fún wa ní minus 0.280 so minus 0.280 ẹ pé tẹ́ bá wo bíbá yìí ẹ pé answer kan náà lọ jẹ́ kíni answer kan náà lọ fún wa torí àkókò ti lọ púpọ̀ ẹ jẹ́ ká sáré ṣe fírèmù 33 yẹn ká wá dúró síbẹ̀ ká tẹ̀síwájú lọ́sẹ̀ tí ń bọ̀ so frame 33 òun là ń pè ní kíni logarithmic equations ẹ gbé mo ní tẹ́ bá fẹ́ dá yín láàmú ẹ máa mọ̀ tún mọ ọ̀rọ̀ láti bí àárọ̀ ọ̀rọ̀ ọ̀hún gangan mo bó ti yẹ máa ẹ gbé tó bá ní bathroom a ti mọ̀ pé bath ni ìwẹ̀ room ni yàrá tẹ́ bá so méjèèjì papọ̀ kí náà mọ̀ fún wa yàrá àwẹ̀ ṣùgbọ́n ẹ ní pé yàrá àwẹ̀ ilé ìwẹ̀ ibi tí wọ́n ti mọ̀ ń wẹ̀ ilé ìwẹ̀ logarithmic equation náà ni pé equation kan tó yẹ kó ní logarithm nínú mo bó ti yẹ máa equation kan tó ní logarithm nínú a lè ní indicial equation tó ní indices nínú sodic equation sod tó ní equation tó ní sod nínú differential equation àti báwọn tá a bá dé ìwé yẹn a tún kan differential equation pé tẹ́ bá ní derivative tó wà ní form of only the following example ọ̀jọ̀gbọ́n wa kí Stroud ó láwọn àpẹẹrẹ tó wọ́n mọ̀ ọ́ ṣe òun náà ló ṣe kí ni ó ní ó ṣàlàyé bó ṣe lè lo logarithmic expression rẹ̀ àti kí ni logarithmic equation rẹ̀ ẹ má gbàgbé mo níyàtọ̀ wà láàrin expression àti equation nígbà tẹ́ bá kó àwọn táàmù jọ mo bó ti yá bá àwọn bá tí nísìnyí tí bá ní bá bí tá bá bí as plus b expression ẹ pé ó ní táàmù dẹ̀ ní variable mi mo dẹ̀ ní constant mi so ti yá bá bẹ́ẹ̀ ni wọ́n gbà tẹ́ bá ti lo equal to tẹ́ bá ti fi àmì ìdọ́gba tí a mọ̀ sí equal to yẹn sí expression ló sì wà ṣùgbọ́n tó bá ti ní equal to bá mo wá ní sí equal to 3 báyìí mo nílé ọmọ jẹ́ equation gẹ́gẹ́ bẹ́ẹ̀ mo fi ṣàlàyé fún wa ẹ rí pé nísìnyí báyìí tí bá ní x plus 3 is equal to 5 x plus 3 yìí expression ni a máa pè ní kí ni linear expression ẹ mọ̀ pé àgbẹ̀ bó láti mọ̀ pé linear pẹ̀lú àlàyé tí mo ṣe síwájú tó wáyé pé power degree wa ẹ mọ̀ wo ayé tẹ́ bá fẹ́ fún nǹkan lórúkọ ẹ wo highest power rẹ̀ kí ni highest power wa ń bí báyìí òun náà ni 1 ni
tó bá gbé highest power tó ní 1 ni ajá sí pé mo pè ní linear expression tó bó ṣe ní equal to yìí yóò mọ graduate sí linear equation tó dé la fún pẹ̀lú nǹkan báyìí ní linear equation bá gbé power tó pọ̀ jù ń bẹ 2 ló jẹ́ ńkọ́ bá ní sí mo kọ s square plus 2s plus 4 eléyìí là ń pè ní kí ni quadratic expression tí bá equate ẹ̀ sí 0 yóò di kí ni quadratic equation ẹ̀dẹ̀ ní cubic gẹ́gẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tí a bá tún fẹ́ ṣàlàyé pẹ̀lú táwọn tá a ṣe táwọn mélòó lélẹ́yìí ní pé táwọn méjì ló ní tó ti yẹ báwọn kí la lámọ̀ pé léyìí a máa pè léyìí ní binomial expression eléyìí ọmọ jẹ́ kí ni o trinomial expression so ọ̀dọ̀gbọ́n tó bá pè wá nírò àwọn expression báyìí àbí equation báyìí ní ipò logarithm nǹkan bó lẹ́ṣẹ̀ máa ṣe gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí bá ní simplify 1 log a s squared plus 3 log sa gbogbo àwọn òfin eléyìí ìdájú kọ́ sẹ́yìn yẹn lọ́gbọ̀n fẹ́ ká máa lo log a 4 raised to power s ọ̀yà ẹ mọ́ gbàgbé gbogbo àwọn òfin tá a ti lò sẹ́yìn tó bá yẹ pé mi lẹ́yìn ní ibo lọ́kàn mi ó kọ́kọ́ lọ so ti yé àkọ́kọ́ náà rú eléyìí nísìn mo ti mọ̀ pé plus whole tí bá ní lọ́ọ̀gì kan tí wọ́n á rọ àwọn méjèèjì papọ̀ ṣe pé náà òfin tá a ti kọ́ sí àti mọ̀ pé yóò mọ̀ jẹ́ kí ni o kí mọ find the logarithm multiplication or product àwọn méjèèjì gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a ti mọ̀ pẹ̀lú àlàyé tí mo ṣe síwájú pé log a minus log b alóhùn náà mọ̀ fún wa ní kíni log a divided by b ajá sí pé ọkàn yóò ti lọ bí báyìí ẹ̀dẹ̀ mọ́ gbàgbé náà pa ní kíni log s raised power y a ní ọmọ fún wa ní kíni y log x ẹ kàn gbé arákùnrin yìí wá ẹ gbé wá sẹ́yìn ọ̀yà tó bá yẹ pé mi lẹ́yìn ní tí màá kọ́ ṣe ni pé ẹ jẹ́ kọ́kọ́ gbá arákùnrin eléyìí síwájú ṣàpélé ọmọ jẹ́ log as squared a ti mọ̀ pé kí arákùnrin fi yìí kó tó wá mí báyìí bó ló wà tẹ́lẹ̀ lókè téńté ajá sí pé ọmọ jẹ́ log s raised power 3 base a mo bó ti ya bó ṣe jẹ́ 3 yẹn òkè ló wà tẹ́lẹ̀ a gbé wá sáyé rẹ̀ padà ọmọ òkè ni kì í sọmọ ilé náà wọ́n jẹ́ kí ni minus ọ̀yà ilé náà jẹ́ log a for s ṣé báyìí lẹ́sìn kọ́ ẹ bá kọ́ báyìí ẹ ti parọ́ kí ló dé tó rẹ̀ ti ṣàbòsí fún 4 ẹ rí i pé argument yẹn 4s ni àwọn méjèèjì ni wọ́n jọ ní that's why ní bracket wa fi ṣe kí ni ló fi ṣe pàtàkì ẹ gbé sí power báyìí ọ̀yà ẹ má gbàgbé inú òfin ni pé kí ni ìròpọ̀ logarithm méjì yóò mọ jẹ́ kí ni o ká máa multiply àwọn logarithm papọ̀ sí base kan ẹ má gbàgbé tó bá ti jẹ́ pé base wọn bá papọ̀ ni o bó ti yára ẹ̀ then minus log irú eléyìí sì ṣe pé wọ́n jẹ́ 16x square wọ́n jọ ní ni èmi àwọn méjì jọ lòdì wọ́n jọ fún wa ní àmàlà 5 àbí àmàlà 6 tó sì ṣe é pín ṣé ẹ gbà kéèyàn mú 4 tàdẹ̀jọ́ ọjọ́ rẹ̀ tàbájọ́jọ́ mọ́dún kan náà kí ẹ gbà ẹ̀ nígbàgbé irọ́ àjọ ní ni àjọ pín ni àjọ pín lẹ́yìn náà ọ̀yà tàbá ní division kan pẹ̀lú òfin eléyìí tí mo ti kọ síwájú ajásípélé náà jẹ́ log s square times 3 ẹ máa constant number ẹ̀ mọ̀ pé síwájú alphabet jẹ́ bí àlàyé tá a ti ṣe síwájú ilé ọjọ́ 3x square base a minus log 16x square base a ọ̀yà tẹ̀wá ní logarithm nǹkan tẹ́ ń yọ logarithm méjì kó nu ara wọn ní ọmọ dàbí pé kẹ́ mọ́ ṣe kí ni o kẹ́ máa wá quotient wọn so yóò mọ jẹ́ log 3x square divided by 16x square mo bó tí yóò máa base a so base a ṣé pé mo ti ṣàṣìṣe ẹ̀já wo ẹ má bínú s cube lọ́wọ́ mi báyìí o log x squared eléyìí s cube ní ọmọ jẹ́ o ẹ má bínú so s cube ní ọmọ jẹ́ o ṣé tí yóò máa mo ti ṣàṣìṣe mi báyìí s cube so ajá sí pé yóò mọ jẹ́ s raised power 5 tẹ́ bá lo òfin indices wa s raised power 5 àbí bẹ́ẹ̀ kọ́ ni so eléyìí náà jẹ́ kí ni s raised power 5 àbí ẹ rí pé eléyìí tẹ́ bá tún lò òfin indices s raised power 5 divided by s raised power 2 wọ́n ní tó bá yẹ pé base yín bá papọ̀ tẹ́lẹ̀ ní àwọn power oríṣiríṣi tó jẹ́ pé àjọṣe wọn division ni yóò mọ jẹ́ s raised power 5 minus s raised power 3 ajá sí pé eléyìí s raised power 3 tàbí kẹ́ńsì bẹ́ẹ̀ sí mọ́ ṣe ẹgbẹ́ lórí ní ẹjẹ́ àgé ẹ̀dẹ̀gẹ́ náà ilé ọjọ́ s raised power 3 yóò máa jẹ́ log s raised power 3 over 16 base a s raised power 3 over 16 base a ẹ pé táàmù mélòó leléyìí ní tẹ́lẹ̀
ṣe à ń pé trinomial expression ní tẹ́lẹ̀ ẹ̀rí pa àti sọ di àṣọ àti sọ di monomial expression tí yàtọ̀ kan fẹ́ ká mọ̀ ṣe nìyẹn. ẹ kí n ṣe example kan sí kí a tó káàdì rẹ̀ ńlẹ̀. so tá a bá ní log ọ̀jọ̀gbọ́n ní 2 log a base x minus log as minus 1 is equal to log as minus 2. eléyìí ṣe logarithmic expression ni àbí logarithmic equation ẹgbẹ́ tẹ́ bá wò dáadáa fínífíní logarithmic equation ni kó láti mọ̀ pé logarithmic equation ni torí pé a ní equality sign tí a mọ̀ sí àmì ó dọ́gba ẹja tó tẹ̀síwájú ńbẹ̀ eléyìí náà mọ̀ jẹ́ kí ni log ẹ rí i pé ibo láyé eléyìí wà tẹ́lẹ̀ kárákùnrin kó tó sáwẹ́yìn ẹ rí i pé òkè ni bí ọmọ yín náà ni ọmọ kékeré tí wọ́n ń tọ́lé tó dẹ̀ sì jẹ́ pé orí ẹni lẹ́ẹ̀mọ́ ń gbé sí ọwọ́ àwọ̀ gbé báyẹn lọ ojú ti pa fírí ó wá lọ jókòó sí kíni o ó lọ sùn sórí bẹ́ẹ̀dì kí lẹ́ṣẹ̀ ẹ pè kalẹ̀ lákùn dédé náà padà sáyé rẹ̀ òkè minus log s minus 1a is equal to log s minus 2a. owó ti yọ àwọn tẹ bá tún lò fi yẹn ká tó yọ wọ́n kúrò náà ajá gbélé ọmọ jẹ log s square divided by x minus 1 is a is equal to what? Log s minus 2a. S minus 2a. kí lẹ wá ṣe lẹ́yìn rẹ̀? kí la ṣe lẹ́yìn rẹ̀? ta ni ó sọ tí a ṣe lẹ́yìn eléyìí fún mi? no ẹ má bínú ṣé mi ò ti ẹ jẹ́ n wo ìbéèrè wọn dáadáa yá mi ò ṣàṣìṣe so nínú ta lè ṣe mí báyìí ẹ pé bẹ́ẹ̀sì wọn ti ṣe kí ni ọ̀dọ́gba bẹ́ẹ̀sì wọn dọ́gba tàbí tẹ bá tiẹ̀ fẹ́ sọ pé bẹ́ẹ̀sì wọn dọ́gba ẹ lè dá arákùnrin wa padà ṣe pé ọmọ jẹ tí n bá collect like times ṣe pé àmọ́ ṣe collect like times náà yóò jẹ x square over s minus 1 base a ọ̀yà tẹ bá gbé arákùnrin yìí wọlé mo lẹ́ pàwọ̀ rẹ̀ dà yóò jẹ negative s minus 2 base a equals 0 àbí ẹ̀dẹ̀ tí mo pé tẹ́lẹ̀ tẹ́ bá ní negative òun pé yóò máa jẹ́ log s square over s minus 1 divided by s minus 2 is a equals 0 àbí ọ̀yà kí ni eléyìí ọmọ fún mi yóò jẹ́ log s square over 2 s minus 1 níwọ̀n gbà tẹ́ bá sọ eléyìí di multiplication tàkìtì rẹ̀ ẹ má gbàgbé òfin wa yóò jẹ́ 1 over s minus 2 is equal to 0 ajá sí pé yóò mọ̀ fún mi ní kíni o x square s minus 1 s minus 2 equals 0 so ti yá báwọn ṣé mi ti ṣàṣìṣe ẹ̀já tún iṣẹ́ yẹn wò ẹ̀jẹ̀ tún question yẹn wò ṣé mi ò ṣàṣìṣe ń bẹ 2 log x minus 2 kò ṣàṣìṣe láti bẹ̀rẹ̀ okay torí mo fẹ́ ká gbé wá láti ilẹ̀ ń bẹ̀ wọn okay so s square torí léyìí mi fẹ́ torí ọ̀rọ̀ léyìí á padà ṣe domain so ti torí ẹ lè sọ pé x square yìí is equal to 0 ṣe ń gbé nínú táwọn máa wò pé tá a bá fẹ́ ṣerú nǹkan báyìí sẹ́yìn pé ká mọ̀ wò pé ebi log s square mi tá a bá fẹ́ gbé padà sí ìdíṣẹ́ ẹlòmíràn ní s square is equal to s minus 1 s minus 2 equals raised by 0 which is equal to 1 irọ́ ni o ẹlẹ́mọ̀ lè sọ báyẹn directly kí ló dé ṣe pé logarithm nílé yìí tẹ bá dẹ̀ fẹ́ wá domain agbọ́nrin tẹ bá wá domain òun ni pé a ti mọ̀ pé logarithm wa ìgbà tí ó mọ̀ wà define so ti yé in tó gbọ́dọ̀ wà ní denominator yìí ó gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ ju 0 lọ wọn bó ti yẹ bá a ti mọ̀ pé domain rẹ̀ a gbọ́dọ̀ ikú dẹ̀ ilé ìgan náà s square gbọ́dọ̀ ju 0 lọ eléyìí náà dẹ̀ gbọ́dọ̀ jẹ́ 0 tó bá jẹ́ 0 yóò mọ̀ fún mi ní kíni yóò mọ̀ fún mi ní undefined tó bá jẹ́ 0 yóò mọ̀ fún mi ní kíni yóò mọ̀ fún mi ní undefined olùbẹ̀ gẹ́tì báyìí bẹ́ẹ̀ tá a bá fẹ́ dára láàmú níta lè ṣe níbí báyìí lọ́nà òrùwò náà ní gbẹ́ngbẹ́ pé bẹ́ẹ̀sì àwọn yìí ti papọ̀ ẹ bá gé àwọn méjèèjì mọ́ra wọn eléyìí ò fún wa ní kíni s square is equal to what s square over s minus 1 yóò mọ̀ fún wa ní s minus 2 ẹ lè ṣe lọ báyìí náà ẹ gbọ́dọ̀ gbé domain yẹn
ẹ gbé wọn sí number line láti fi mọ àwọn kíní yẹn bẹ́ẹ̀ torí àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń tẹ̀lé wa ká lọ wọ́n lè lo method yẹn ní ìsìnbá yìí so s square yóò jẹ́ kí ni s minus 1 s minus 2 bó ti wá báwọn so ẹ rí pé tá a bá expand eléyìí báyìí yóò fún wa ní kí ni x squared minus 2s minus s plus 2 eléyìí yóò jẹ́ kí ni s squared minus s squared is equal to ẹ rí pé eléyìí yóò fún mi kí ni minus 3x plus 2 eléyìí yóò gẹ̀rẹ̀ àwọn yóò jẹ́ 0 is equal to minus 3s plus 2 so 3s is equal to 2 yóò máa jẹ́ pé s mi is what 2/3 yóò máa jẹ́ s mi is equal to 2/3 so ẹ lè gbé lọ láti ibi tí mo ṣe yìí náà bẹ́ẹ̀ tí tẹ́ ṣe ni pé ẹ gbọ́dọ̀ ṣe ìdòmí rẹ̀ tó rẹ̀ gbọ́dọ̀ sọ pé ó wà báyìí tó s mi ó gbọ́dọ̀ greater than 0 ẹ máa wá gbọ́rin tí s mi gbọ́dọ̀ wà greater than 0 torí àkókò tí lọ púpọ̀ a máa dúró báyìí lálẹ́ yìí so mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ àwa tí a darapọ̀ mọ́ wa mo dẹ̀ kí ọ̀gá mi ọ̀jọ̀gbọ́n yáyá tí wọ́n darapọ̀ mọ́ wa náà so tí wọ́n wò pé àwọn ọmọ wọn ló ń sọ̀rọ̀ so ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ so mi mọ̀ bóyá ìbéèrè kan àbí méjì wà kí a tó parí ètò ṣé a rí ẹni tó níbéèrè bóyá ní orí ìkànnì yìí ni àbí ti Facebook. Ọ̀jọ̀gbọ́n Ibrahim ẹ máa sọ nǹkan sí ẹ wà pẹ̀lú wa. Mo wà pẹ̀lú yín bàbá rẹ̀ ká lẹ́bẹ̀. Ẹ ra ṣàbó ní gbogbo ẹ̀. Adúgbò fúnlúwa rẹ̀ kú ètò. Iṣẹ́ lálẹ́ ṣe láti máa sọ àwọn nǹkan yìí ní èdè abínibí wa. Mo yìn lọ́pọ̀lọpọ̀ torí kò easy ní ká sọ lódodo láti máa sọ àwọn nǹkan yìí ní Yorùbá. So mo really kí yín ní akin so iṣẹ́ ńlá lè ṣe kí Ọlọ́run bá kó túnbọ̀ ṣe àlékún ìgbéga àti àlékún ìmọ̀ fún yín. Àmín ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa so ẹ ṣeun so ẹni tí ọ̀jọ̀gbọ́n wa hàn so àwọn ní olóyè ọ̀jọ̀gbọ́n ìṣirò ni wọ́n so wọ́n wà níbí báyìí láti jẹ́ pé a ṣe kíni kì í pa àwọn wá fún nǹkan bẹ́ẹ̀ láti jẹ́ pé a fi jọ mọ̀ fi ṣàlàyé ẹ̀ fúnra wa kí Ọlọ́run bá kí Ọlọ́run aṣọ àbẹ̀sẹ̀ so ìgbà tí ó sì béèrè mọ́ a mọ̀ dúró síbí báyìí a dẹ̀ sì mọ̀ pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ títí a fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ so ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ so ó dìgbà ẹ ṣé ọ̀jọ̀gbọ́n a sọ̀rọ̀ ní orí kan ní WhatsApp ẹ ṣé. Inshallah. Ẹ ṣé olóyè àṣegun kódà mi mẹ́ni tó wà ń bẹ̀ ọ́ bẹ̀tọ́ lọ́mọ yìí ẹ ṣeun ẹ darapọ̀ mọ́ wa.